Yeah, once upon a time, you get the one guy thinking about the future. Get the one guy struggle to be a rich guy. It is sufferness too much. Thinking about the future. What's tomorrow gonna say if you don't know why? The wise thing will hurt you. Just wake up one day, things so it's waiting like Ruby. Let me do waiting that do. Let me take my future to be a brightness next day. Yeah, I do. Mami. Ẹ kú jókòó. Wọ́n jókòó nípa. Mo rí wípé ẹ̀kan ń wò látẹ̀kan. Mami. Ó ń yà yín lẹ́nu àbí? Yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ṣe rí àdúrà mi pé kí Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jẹ oúnjẹ ọmọ pẹ́. Ṣe rí nínú òbí tó jìyà jìṣẹ́ lórí ọmọ, àkọ́kọ́ ni yín lọ́dọ̀ mi. Ẹ má jẹ́ nǹkan yìí, gbogbo ilé tẹ́ ń wo yìí fún ara ni o. Ọlọ́run ti kẹ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ wò màmí, ẹ jí ọ̀pọ̀ rẹ̀. Ìdí ni wípé ẹ jìyà lórí ọmọ. Ṣé yóò wà nírú mi lọ́mọ? Ó ní kí bí ọba. Ṣé mo pé bí ó mú tọ̀? Mo ti ẹ̀jẹ̀ yìí nítorí àdúrà yín gbà. Àdúrà yín dẹ̀ túbọ̀ máa gbà. Àdúrà yín túbọ̀ máa gbà. Ẹ wò alásèpọ̀ tá a máa dà. Kí ni ṣe mo láwọn hostel kan tí mò ń kọ́ mi tí ì parí ẹ̀. Mo láwọn hostel kan tí mò ń kọ́ lọ́wọ́ tó bá parí a máa débẹ̀. Ẹ wò ẹ má jẹ́ tàn yín, ìyá bàbá olówó lẹ́ padà máa dé. Èmi náà yóò máa jẹ́ ìyá bàbá olówó ọlọ́lá ọlọ́rọ̀. Ṣé kò dá àwàdà? Kí n nù tán. Tó sì dá fún ìyá mi. Oúnjẹ yín náà mò ń pípí ẹ lọ. Inú rárá mi kàn ní ṣe ọmọ dáadáa. Ṣé ọkọ mi ló dáa fún ọ? Ṣé o ti fẹ́ ṣe tán? Kò sì lọ máa dáná. O fẹ́ràn ọkọ ẹ̀ mú ẹ̀. Ọmọ tó dáa ni. Ṣé kí n máa tẹ̀? Ọmọ yìí ń tọ́jú mi. Mo ti rí bẹ́ẹ̀. Àfi bíi pé Ọlọ́run ló ràn sí mi. Ẹ̀wọ̀n mi lè ṣeré o. Kí ni mo fẹ́ tó wọnú ní ìwá sí báyìí? Owó yẹn kàn dín ní. Mami, àdúrà mi ni pé kẹ́mi ló dùn. Ẹ máa wá jẹ ọmọ pẹ́. Ó ti àrọ́ ọmọ yìí wà bá ń dà fún ọ. Tó ń dà mí. Wo ìbẹ̀rù orin lélẹ̀ ó jẹ fún ọ. Lágbà lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ pé wàhálà mi ò já sásán lọ́dọ̀ yìí. Just wake up one day, things so it's waiting. Ó rà ń lọ báyìí tó lọ dán. Wo àti ibi tí mọ́tò ti sọ wá ń sìn. Ibi tá a tún ti rìn dé. Anyway, Osa, sórí mi fẹ́ kó bínú. Ìdẹ́ra, ọdún mọ̀ pé o lè bínú. Torí ojú ẹni máa là, ó máa rí tó. Yeah, and again, mo fẹ́ kó fọkàn balẹ̀. Ibi tí mo mú ẹ lọ kò ń ṣe pé bóyá òun bẹ̀rù àbí nǹkan kan, má bẹ̀rù. Ọmọ ìyá ẹ̀ ni mo jẹ́, àtijọ́ wà láti kékeré, ṣé o understand? Ṣó dẹ̀ rí gbogbo èèyàn tó là tó ń wò yẹn, wọ́n ti ní ìlàkọjá tiwọn náà kí wọ́n tó là. Yes, and ibi tá a ṣe ń lọ àti fẹ́ẹ̀ débẹ̀. Ó lè ṣe pé ìrìn bóyá bíi mẹ́ẹ̀lì mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tá a máa fi débẹ̀. But ó ní sport kan tá a máa dé tí èmi ti máa padà. A máa ń pè bẹ́ẹ̀ ní ojú ọlọ́mọ òótọ́. Ó máa kùn ẹ́ ẹlẹ́dàá màmá ẹ̀. Ó máa kùn ẹ́ ẹlẹ́dàá tiẹ̀ tó bá sú ẹ lọ tó sú ẹ bọ̀. Ó ti dolówó láyé. Ó ti dọlọ́lá láyé, ó ti dọlọ́rọ̀. Ó ti jẹun pẹ̀lú àwo èbó kò fọ́ nìyẹn. Ṣùgbọ́n o rántí o, gbogbo ẹ̀rù tó ń bà ẹ́. Èèyàn kan ò kí ń tẹ̀sẹ̀ bodò. Ó ti pariwo òtútù. Kò jẹ́ bó ṣe jẹ́. Olókùn bíi 30 àbí kí ni tó gbọ́ okùn bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n àbí nǹkan. Oh yes, it's just 30 men to where we are going to. Ṣé èsì fẹ́ ṣe pupa ni? Oh no, ìyẹn ni kò má sọ. Jẹ́ ká lọ pàdé. Come on, sórí àtijọ́ èèyàn láyé yẹn ò ní sí. Ó ní ẹni bá máa dọlọ́rọ̀ láyé ó ní láti jagun. My brother, ìgbádùn kan lẹ́yìn ìgbọ̀njú.
Oh my Julie, it's not his man. Come on, to be a big boy on the street. Come on, it's not the street up. Come on. tẹ́lẹ̀ kó má bàa tẹ́lẹ̀ jẹ́ ojú ayé. Ó tún jìnnà ní báyìí. Ṣòro bóyá Ọláríchì tí wọ́n ń pè mí ní street. Ṣòro bóyá iṣẹ́ ọjọ́ kan. Kó ń ṣiṣẹ́ ọjọ́ kan? Yes. Mo ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ kó tó di pé mo di Ọláríchì. Kó tó di pé mo dé street, mo dé club, mo ń blow owó dànù. Pàdé mi, mo ti rìn jìnnà. Now just dúró. Mo ti rìn jìnnà o. Yorùbá dẹ̀ lẹ́yìn tó máa ga ẹ̀ṣẹ̀ àtẹ́rẹ́. Yes. Ìdí nìyẹn tí mo ṣe rò pé ó yẹ kí èmi náà tiẹ̀ mọ̀ báwo mo ṣe fẹ́ survive nínú ayé. Are you getting me? Anyway, kò sí nǹkan míì tí mo fi ní ká dúró sí ibà yìí ju pé èmi ti fẹ́ padà. Ti fẹ́ padà kí. Ó ní tẹ̀lé mi níbẹ̀. Lágbà tí mo sọ fẹ́ lẹ́ẹ̀kan, ó máa kú ẹ̀kú wà ẹ̀. Ó máa kú ẹ̀kú ẹlẹ́gà ìyá ẹ̀ àti ẹlẹ́gà tiẹ̀ lójú ọ̀nà. Ibẹ̀ nílò. Sórí ọ̀nà tó ń wò tó lóhùn tó gba ẹsẹ̀ kan ṣoṣo yẹn. Òun ni ó mọ̀ ọ̀tọ̀ lọ títí wá gbọ́. Gbogbo tó bá wù kó bá pàdé, má bẹ̀rù o, má fòyà. Bó bá ṣe rí ni kò jẹ́ ó jẹ́ mi yá. Títa ẹsẹ̀ tó ń jẹ́ kọ́ńdé lè ṣe kó yíwọ́. You better this life bó ṣe lọ. Àyẹ̀mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ṣóun láàrin wáyé. Ṣé ń dá ìwà ARAGBE. Bíbí la lọ ní bíbá yìí. Àjọ ayé tó ń lè jà wá gbọ́ o tó bá bẹ̀rù kúkú lówó láyé mẹ́lẹ́dà ló. Ó lè jà síkú, ó lè jà sáyọ̀. Igi líle àbọ́kùnrin. Ọlọ́run ṣàánú mi. Ọmọ ìjẹun kábàámọ̀, ọmọ ṣàánú mi Ọlọ́run. Kúrìn, mọ́ bẹ̀rù, tẹ̀síwájú, ó ti fẹ́ẹ̀ débi, máa lọ. Kúrìn, mọ́ bẹ̀rù, tẹ̀síwájú, ó ti fẹ́ẹ̀ débi, máa lọ. Ìwé ìrìn àyàdà.
bọ́ọ̀ bá ti lọ ọkàn oríṣà kan bẹ́ẹ̀ o bí pé ìforí ẹ̀ báyìí lẹ́ẹ̀mẹ́ta kò tán níbẹ̀ o bọ́ọ̀ bá ti lọ ṣe ló kàn odó kan lọ́nà bọ́ọ̀ bá ti kàn odó yìí ní ìdájú pé o bọ́ bàtà rẹ̀ lẹ̀ síbẹ̀ kọ́ ṣe ló jẹrà torítorí mọ́ lọ. Olúwa mi dán! Olúwa mi dán! gbogbo ewé náà ṣì wà látẹ̀ kan. ṣé gbogbo ewé tí mo ní ẹja ṣé gbogbo ẹ̀ náà lẹ́ja. ewé ọ̀jẹ̀ ọ̀bàlẹ̀. ṣé gbogbo ẹ̀ lẹ́ja tó pé. ọ̀yà ẹja ra mọ́. Olúwa mi dán! ẹ kú iṣẹ́ o. lẹ́nu pé wọ́n lè sí ìlọ kìíní ìlọ wà látàárọ̀. dákun ewé kíní bẹ́ẹ̀ ló jọ ọ̀rọ̀ tó ń lọ. ṣé ewé tí mo ní ọ̀lọ̀ ṣé ń lọ látẹ̀ kan yìí. kí lorúkọ ewé tó ń lọ òun. ewé ajílò mọ́tò ni bàbá. ewé ajílò mọ́tò sórí yín lọ́lẹ̀ ni ewé tí mo ní ẹjọ́ pé ká máa lọ. ewé ajílò mọ́tò ẹ ní pé ká lọ kúnná dáadáa ó náà là gbìyànjú àná. orí yín ti dàrú ewé ajílò mọ́tò sórí ẹ̀ lọ ni ewé ajílò mọ́tò mo ní ẹja ó yẹ kó sáyẹn lọ́jọ́ ewé tí mo ní ẹja wọ́n jàre. orí yín ti lọ ibẹ̀ kí ló bá ń kọ yín sẹ́ bálabàlá aládàradà lẹ́ẹ̀mọ́ ṣe kí bí ọ̀nà ẹsẹ̀ wo ó yẹ sáyẹn lọ́jọ́ ewé tí mo ní ẹja ewé àkókò ewé tí mo ní ẹja ó yà síra. ẹ̀mẹ́ta ìwádìí olúwa mi. Pàlà ìyá pàlà. Nígbà bá ń kọ́ wọn ní nǹkan tọ̀ ní tí wọ́n mọ̀ sí. Káàbọ̀ sílé ẹkún ilé wàhálà ìdààmú máa lọ. máa lọ. ṣùgbọ́n orúkọ yín ni. dábòrò rẹ̀ nàìjíríà yìí dé ọ̀rọ̀ lù yìí láwọn sànù wa tá ló bá rò mọ́. èmi náà wò tó kọ́ bá ròyìn ni ẹ̀mí dààmú wá sí àyín. gbogbo àwọn tí ń jẹ bọ́lá ńlé mo bówó ńlé kò sí nǹkan kan mo sì ń kálukú fi ń lò gbà. ṣùgbọ́n nínú lówó ọmọ bọ́lá ńlé sóríire. bá a ti dáhùn kádàrá. kádàrá ti yín ọ̀dà. ọmọ náà kọ́ ló kọ́ ń rò. ẹ̀ lagidi fa ọmọ ìyá fáráò níyìn ni. ẹsẹ̀ akágídí borí bí fáànù yíbò. kó lè dáa náà ni. kó lè dáa kọ́ ọ̀dà fún nínú lówó ọmọ bọ́lá ńlé ẹ̀yin ni ọ̀dà fún. gbogbo àwọn bówó ńlé mo kọ́ ẹ wo. àní ẹ mọ́ bá mi jiyàn ọ̀dà fún yín àbí ọ̀dà fún yín. kọ́sà lè dáa náà mo bá wà. àbí ọ̀dà fún yín lẹ́sẹ̀ wá bí. kò sí àwọn ọmọ bá bí iṣẹ́ ẹ lágídí. ayé mi o mo wá dáràn pé ìmọ̀ ìtètè mọ̀ ọ̀daràn wọ́n ti fògùn ògùn ti dèyìn mọ́lẹ̀ ìjọ ọmọ wábì náà mo rò pé kójú yín ṣeré pépè mo mọ̀ dáràn ilé ọlọ́ra mo pé bí àsásálẹ̀ ni ọlọ́run jẹ bọ́nú dè ọmọ dáràn. arákùnrin kí ló dé. kí ni ò ní dé tí ẹ bá rẹ pọ́ lórí burúkú lẹ́yìn owó ń bẹ lákàntì mi tí mo fi wábì kò sówó lákàntì mi mọ́. ẹ gbẹ́nu sọ́hún kò sí jọ́ta débìtì ẹ̀kọ́rí ibùdó. ẹ ní soríire. sẹ́yìn ọ̀dà fún yín rí ni. sẹ́yìn sọ pé báyé ń ṣe bàjẹ́ lẹ́bàáyé mi jẹ́. má bẹ́ẹ̀ ya wèrè ìgbà tí mo wá bì mọ́ kọ́rọ̀ pé mo kọ́rọ̀ pé bí tẹ́mi ó ti soríire ni. èmi ò tètè mọ̀ pé lórí ibú ni yín ni. ìbámu sẹ́yìn ebi business kọ́ lẹ́ ń ṣe. àbí gbogbo kóró tẹ̀sí jọ náà ẹgbẹ́ kóró máa ń kóró lọ́wọ́ náà ní ẹ̀kọ́ lẹ́ni lẹ̀. àlàyé rẹ̀ bàjẹ́. mo ti ní mọ́tò mẹ́ta kí n tó wá bí. ojú òkòrò ní payín kú lọ. ẹ wà gbà. ẹni mọ́tò mẹ́ta ẹ̀tún wọn bẹ́kún káàkiri ayé.
kí ni máa yín lẹ́nu. ẹ̀dẹ́kọ̀ kọ́ ní púpọ̀ mi. ọ̀nìbọ̀dẹ̀ àbọ̀jà wẹ̀rẹ̀ ni ẹ̀yìn ní gbà gbogbo ọ̀dà sẹ́ndì tí mo sẹ́ndì ẹ̀ ń gbà. ṣe ẹ̀fọ́ kọ́lọ́pàá rẹ̀ ẹ̀fọ́ kọ́lọ́pàá wèrè ọ̀fọ̀ kọ́lọ́pàá bá bẹ̀. arákùnrin sórí gbogbo tó bá rí bí fíìmù lásán ni o má bẹ̀rù o ó ti yí ọ báwọn. ìjà mo fẹ́ kẹ́ ẹ pé méjì ni tẹ́ ẹ bá ti pé méjì ní mú lọ́dọ̀ pòfẹ́sọ̀ olórí ibú lélẹ́yìn o tó bá ti yáwó lápò ní wọ́n wá pé kí pòfẹ́sọ̀ lọ́wọ́ bọ́ ọ yá wèrè ni ọtí ní pọ́nì àbọ̀ ìsì èrè ẹsẹ̀ ń bẹ́ lọ gàngàn. wọ́n fi lọ́ọ́ mi dá sí àbójútó lẹ́gbẹ̀ẹ́ títí fi dá fún mi nánu títí orí ibú tẹ̀lé ọkì lẹ́nu orí ibú sì tó rọrùn lára rẹ̀ sí mi mo sì tún gbọ́ orí ibú lára rẹ̀ gbọ́ kò sí ọ̀nà no go far tó wá sí fún mafia rẹ̀ jọ sọ́dí wọ́n tẹ kálọ̀ tẹ̀ ṣe ń wo bí ohun mi àbí fúlàní ni ọ́ ni jáwèrè ó tún sáájú mi ní àbọ̀ jáwèrè ni ọmọ tẹ̀lé mi níṣẹ́ sísẹ̀ tẹ̀lé ní ẹ̀yìn iṣẹ́ aburú báyìí gan-an. Kí ló bá ṣe sí? Get out. Tí òjò lédè yọ dá náà nù ẹ múra sí i èyàn bá mi bí ẹ̀sìn ń fa wọlé máa lọ ó ti dá fún ọ náà ibi tó ń lọ. Ó ti dá fún wọn náà. Ó ti dá fún ọ ibi tó ń lọ náà. Ìgbẹ́nu sọ ìrègbè ẹ̀yìn ti yín ẹ gbọ́dọ̀ pàmòdé o tí wọ́n wọ́n mi búrẹ́dì tó bá dáwọ́ dé tí yín ọba yín o let's go. ìrìn àjò ayé ìrìn àjò ayé ìrìn àjò ayé láwọn yóò wá. ìyá mi ló fún mi lóúnjẹ bí mo ṣe tó yìí àwọn ni wọ́n ń tọ́jú mi máa raṣọ sí mi lọ́rùn ètò ìfẹ́ jẹ́ ká jèrè mi kémi náà tọ́jú wọn kí n ṣe bí ọmọ. ọmọlúwàbí ń bẹ fẹ́ kí ara ẹ̀ jẹun ọ̀rẹ́ gbogbo ayé mi. orí ìyá ẹ̀ ló fi wá bí báyìí ìyá rẹ̀ dẹ̀ máa jẹun rẹ̀ ojú ayé rẹ̀. ọwọ́ àlàáfíà rẹ̀. àràgbé láyé jẹ́ ẹ̀dá tí ò mọ bí ẹgbẹ́ tí láti ló sáré kú. ó ní màmá rẹ̀ wá. tí ò mọ bí ẹgbẹ́ tí ó ṣe ló máa ó ní owó ó ní ọlá ó ní òkìkí wọn á mọ ẹ̀ káàkiri gbogbo àgbáláyé. ǹjẹ́ màmá rẹ fẹ́ràn rẹ púpọ̀ jù àbí wọ́n ló fẹ́ràn màmá rẹ. àjọ fẹ́ràn ara wa ni wọ́n nífẹ̀ẹ́ mi èmi náà nífẹ̀ẹ́ wọn. ìwọ náà nífẹ̀ẹ́ wọn kò sí wàhálà màá ṣe iṣẹ́ kan fún ẹ iṣẹ́ tí màá wá ṣe fún ẹ yìí wàá wá lọ sílé ó kọ́kọ́ bá ẹnìkan pàdé tó bá délé ẹni tó bá pàdé yìí má bẹ̀rù o má ṣe fòyà ẹni yòówù tí o bá jẹ́ kódà ó lè jẹ́ aláàbọ̀ ara ó sì lè jẹ́ asínwín ṣùgbọ́n má bẹ̀rù lẹ́yìn rẹ̀ owó ni fún ọ yóò wà fún ọ ní nǹkan kan sọwárí nǹkan tí ó fún ọ yìí àràgbé láyé o sórí ẹ̀dá tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là ó máa sáré kú o ó máa sáré kú gidigidi ohun tó máa fún ọ yìí onímọ̀ jẹ́ àṣírí ọlá rẹ ṣùgbọ́n má bẹ̀rù o lẹ́yìn rẹ̀ ayọ̀ ni. agbóyin dáadáa tí mo bá délé màá lè kọ́kọ́ mo bẹ̀rù ẹ ti bá rí yóò fún mi ní nǹkan kan tí bá rí ìrìn àṣírí ọ̀la. má bẹ̀rù o wàá rí i pé lẹ́yìn eléyìí ayọ̀ ni. màá dúró níbí ìpín ìbíjọ́ mélòó tẹ̀lé ṣiṣẹ́ ọkùnrin. sí wàhálà màá sọ fún àwọn ọmọ ní àgbàlá iṣẹ́ yẹn á bẹ̀rẹ̀ ní kíákíá tí ó wù mí gangan láti ṣe ọ lóore. ṣé nǹkan kan sáà ní sí ìyá rẹ. kò sí nǹkan kan tí ó sì ìyá rẹ ṣebí torí ìyá rẹ ló ṣe wá bí ó sì nífẹ̀ẹ́ rẹ ìwọ náà sì nífẹ̀ẹ́ rẹ owó ò nífẹ̀ẹ́ rẹ báwọn owó ò nífẹ̀ẹ́ rẹ. lọ sí ọ̀dọ̀ àwọn oníbodè kí kó máa fún ẹ ní ibi tí ó sùn máa tó bí ọlọ́lá olówó ọlọ́rọ̀ ó ti lówó.
tó fún mi lówó tó fún mi lówó. Aláàjì. You better this life bó ṣe lọ. Àyẹ̀wò ọ̀tọ̀ọ̀tọ̀ ṣó ní àgbáyé. Ṣé ní dá owó. Tó fún mi lówó tó fún mi lówó. Aláàjì. Owó owó yẹ owó tó fún mi lọ́wọ́ tó fún mi lọ́wọ́ Aláàjì. Tí ọmọ bí ẹgbẹ́ ti rówó ṣe ló máa sáré kú dán sáré látàrí kò mọ́ bá àbúgé ọlọ́dún ohun ọwọ́ mi ò tó má ṣe fi gbọ̀ngbọ̀ wá. Àràgbé láyé, àràgbé láyé, bó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n ó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, tó bá fẹ́ jẹun láyé ó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Tó fún mi lọ́wọ́ tó fún mi lọ́wọ́ Aláàjì. Ẹ̀dá tí ẹgbẹ́ ti rà. Owó owó yẹ owó tó fún mi lọ́wọ́ tó fún mi lọ́wọ́ owó tó fún mi lọ́wọ́ Aláàjì. Ó fún mi lọ́wọ́ tó fún mi lọ́wọ́ Aláàjì. ó ṣá òye tí wàá kọjá lé. adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bọ̀bọ̀ yìí wọ́n tún wá ní owó jù mí lọ dáadáa báyìí ṣé orí ká máa dúpẹ́ lọ́wọ́ lọ́rùn ọlọ́run tó fi mí kẹ́ owó tẹ̀mí ó ti wá kọjá tọ̀dọ̀ mi báyìí o. àbíkọ́lá ṣàánú ìwọ tí nǹkan mi bá wà lẹ́yìn ká máa dúpẹ́ tí ó bá ṣe é ṣe pé èèyàn máa lọ bóyá èèṣẹ́ mọ́tò ṣáà fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. really like ọmọ tí ó wá sí ọ kò lè ṣe mí mi lè wà bí mo ṣe. sori normal mo understand nǹkan tó ń sọ but normal náà bọ́lọ̀ ti fi mí kọ́ ẹ tí oore yẹn dẹ̀ ń bẹ lọ́wọ́ mi tí mi bá ṣe ń kọ́ kó dáa àwọn ọ̀dẹ̀ bàbá ọ̀nà mi yóò kéré lọ ayé àjọṣe kéékèèké báyìí ni tí wọ́n á dáa àwọn Yorùbá ní àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní tí mo bá gbé fẹ́yìnsà síwájú tí mo gbé Mercedes tẹ̀lé mi lẹ́yìn. Mami, ṣé kò sí ipò lẹ́ lọ? Ọkàn ní kí n rìn ilé ọba káàkiri náà ni. Ó ẹ kàn fẹ́ ní ilé ọba káàkiri bẹ́ẹ̀ ni. Ó nà máa ẹ máa rọra bẹ́ẹ̀ o ẹ máa rọra o ọ̀gá o òrìṣà bí ìyá ò sí in fact bíbí ni Yorùbá bí ni kí ni wo ni ó wò thank you in fact ọ̀rẹ́ mi bàbá mi dá o abiyamọ gidi dẹ̀ ni so o kò Òòṣà no má sọ mi kó tó kúrò nígbà yìí. ó sọ pé ó fẹ́ gbé mọ́mì jáde pé máa ń lọ síbì kan àbí nǹkan. ṣé mọ́mì wa wà nínú ìyàwó mi tí màá gbé jáde tó ṣe mo fẹ́ gbé wọn jáde mo rí ipò tí ronú lọ kí ni kò tó ń rọ ṣé kò ń ṣe pé pardon me o need it no to the reality o need it to the reality o need it the reason is
sórí nǹkan yìí kéèyàn tó dénú ògo nǹkan kan ló máa ṣe àtẹ̀gùn wọn ní ògo yẹn ọmọ ìyá ló jẹ́ ta ló mú ẹ̀ rí owó ló jẹ́ mo bá ẹ̀ tọ́ orí báyìí pàdé òjà pàdé ẹ̀sìn mọ́ oníkálùkù ló wá wí out sórí ilé tó ṣẹlẹ̀ yìí láàrin èmi àti ẹ̀ ló wà bọ́lọ̀ ṣe kára ni àbí ṣé ó mú ẹ̀ kó o padà sí lifestyle tó tún ọ̀rẹ́ ó ti rọ̀ bá ṣe jẹ́ sọ máa pè ẹ̀ ṣùgbọ́n. ọkàn ni wàá kí ẹ náà ni. ó ṣá afa ṣé kò ń ṣe pé bóyá. alright kò tẹ̀kẹ̀ bá mi ti géètì yẹn. fún mi lọ́wọ́ kò fún mi lọ́wọ́ ó lòdì ìwọ ọ̀dà kankan wa ọ̀dà yàmà èmi fún mi lọ́wọ́ ó lòdì síyọ̀ fún mi lọ́wọ́ ọlọ́dì àwọn òṣìwọ́n ló kú síyà ìwọ owó rẹ̀ owó àjọ̀nà owó ìní àjọ̀nà tó fún mi lọ́wọ́ tó fún mi lọ́wọ́. tó fún mi lọ́wọ́ olóṣì tó fún mi lọ́wọ́ tó fún mi lọ́wọ́ olóṣì tó fún mi lọ́wọ́ olóṣì ìwà àgbàṣà wa tó fún mi lọ́wọ́ owó rẹ̀ tó fún mi lọ́wọ́ owó ọ̀dọ́ akẹ́kọ̀ọ́ ọmọ òsì ìwọ. Sẹ́wọ́n máa pariwo láàrin ìgboro ẹgbẹ́ Jésù ṣe pọ̀ ọ̀gbẹ́lẹ̀ yìí náà. Jésù skáàmù ni Jésù gangan la jẹ́ ọ̀dọ̀ Jésù gangan la wáyé. Ìjọ wọn sọ pé ìdájà bí ìṣẹ̀kọ́ àgbàdéwé ni wà. Ìyọ̀yí lẹ́yìn náà. Agbábí ṣe ń gbàlà agbára bá ti ṣe gbà. Wọ́n bá gbọdọ̀ bẹ́nu sí i. Olúwa rẹ̀ náà gbọdọ̀ máa ṣe Jésù náà. Ẹ̀mẹ̀nu ẹ̀fẹ̀ gbẹ́nu sí i. Àwọn alágbó dípò. Ẹ̀fẹ̀ gbẹ́nu sí dípò ọkọ̀ lọ́yẹ. Ojú bá sọ̀sẹ̀ nìyí. Kò sí àwọn ọmọ ẹjọ́ ńlá gidi wọ́n ti rere. Ẹni sùúrù. Ẹ sọ pé ẹ̀rí pé mo ti dé ni. Ẹ gbọ́ kìí ẹ̀dá kan. Ọ̀rọ̀ ní ọ̀dà. Ta ló kọ́kọ́ dé náà yìí méjèèjì? Èmi mọ́kọ́ dìbí. Nọ́mbà wà mí rẹ̀ kù lójú àforí kìí sí. Èmi mọ́kọ́ dé. Èmi ní. Sọ́ni mo mọ̀ ògùn tẹ́lẹ̀ fa. Mo kẹ́gbẹ́ ògùn kóògùn ni o. Má jẹ́ fi ògùn tí mo ní tẹ́lẹ̀ fi kàn wá. Bàbá yẹn mọ́ fi ti tẹ́lẹ̀ mọ́ fi halẹ̀ mímì. Èmi mẹ́nu ẹ̀ sí yìí. Ojú mi lẹ́lẹ̀ fẹ́. Ẹ wọ́n bẹ̀sẹ̀ ajú ìlànà yìí méjèèjì. Àgbàlagbà tí sẹ́yìn gbalagbala yìí méjì fa. Ó lẹ́yìn ṣe báyìí gan-an. Ajú báyìí. Àwọn kò rí bẹ́ẹ̀. Mo kàn jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ara tèmi náà kìkìdé ògùn ni. Ẹni sùúrù ti bàbá kúkúrú. Ẹni sùúrù ẹ̀sán. Bẹ́ẹ̀ tí wàá yí ní ti báyìí kò dá fún yín rí. Sẹ́sẹ̀ wọn sọ́dọ̀ ẹ̀ tí wọ́n sọ́dọ̀ kò fẹ́ sọ̀ bí ní ti báyìí lóyún tó gún ọdún sẹ́yìn kò dá fún yín látọ̀dún yìí. Ọmọ nkẹ́kẹ́ ni ó kéwèé ni bí ọba kéwèé ẹ̀yin náà wá sọ rẹ̀ kọjọ bí kọjẹrẹ kó kọjẹyẹ aṣọ àjà lọ́wọ́ yìí ọwọ́ àbẹ̀bọ̀ bí sẹ́gbọ̀n fún mi ẹgbẹ́ nígbà mi. Tí ń gọ̀ ọ̀lọ́ra bẹ́ẹ̀ sẹ́ wàá yí ní ti báyìí àwọn ọmọ ìjọ yóò mọ̀ rò pé ẹ̀ gidi níyìn o. Wọ́n mọ̀ rò pé ẹgbójúlé Jésù ni wọn ò ní mọ̀ pé pòfẹ́sọ̀ wà lẹ́gbójúlé. Jésù náà dára ní ẹ̀ka Jésù mọ́ Jésù mọ́nì Jésù owó. Mo mọ̀ ní sùúrù ẹjẹ́ lọ pé kò fẹ́ sọ wá. Bọ̀ sórí aṣọ rẹ tó dàbí aṣọ àjà o. Ìjọ ìlú pé mo lóògùn tẹ́lẹ̀ náà. Èmi ń wọ́ọ̀gùn kóògùn ni. Èmi ti ń bẹ́nu sí tipẹ́. Ẹni ó bá rí yín torí yín tẹ fún pálí bí ẹran ṣoṣo èyí ó ṣe méyàn Ọlọ́run níyìn ẹ ṣe pé èyí ṣe èyàn Ọlọ́run bẹ́ẹ̀ ṣe rí. Pòfẹ́sọ̀ mi dé o.
kò fẹ́ sọ̀dé o kò fẹ́ sọ̀ ń palẹ̀ ogun mọ́ òrìṣà mẹ́jọ tẹnu mi jáde kò fẹ́ sọ̀ ń palẹ̀ ogun mọ́ òrìṣà mẹ́jọ ẹ̀sìn rẹ́rìn bíi ìsìgẹ́sẹ̀ mu inú yín ti dùn. bẹ́ẹ̀ sọ. kábíyèsí bàbá kábíyèsí o kí n má dá sí kankan mi àbí. ok sir. ta ló kọ́kọ́ dé nu yín. èmi mọ́kọ́ dé bàbá èmi mọ́kọ́ dé. ẹ farabalẹ̀ kò sẹ́ni tí mi ní dá lọ́nu yín. kábíyèsí kí lẹ fẹ́. bàbá sẹ́rí ìbá wọn fẹ́ yọ̀ǹda torí pé wọ́n ga jù mí lọ ẹ jẹ́ wọn kọ́ sọ tiwọn. kí ló fẹ́. àmì ọmọ ṣe tẹ́lẹ̀ mi. ẹ ṣeun yàrá bàbá ẹ̀mí yóò gùn sẹ́ẹ̀rẹ́ mi bí mo ṣe wà yìí àwọn ọmọ ẹ̀jọ́ mi mo fẹ́ kí wọ́n pọ̀ kí wọ́n sì tún ní owó èmi náà fẹ́ máa go play o torí àwọn kan tí ń go play wọ́n go jẹ́ẹ̀tì fẹ́ máa dákọ̀ wọn wọ́n á fẹ́ kókó tèmi náà wà nínú àwọn tí wọ́n máa go play tèmi náà máa fẹ́ láti máa ṣe yẹn. òtò tó ń sọ ni pé àwọn ọmọ ìjọ rẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì tún lówó ó wá fẹ́ kán pọ̀ kán lè lówó lọ kán lè pọ̀ sí ọ lápò ó ti ṣeé ṣe. kábíyèsí o kábíyèsí o. àmọ́ wàá ṣe nǹkan kan nǹkan tí wàá ṣe ni pé wàá lọ mú aláboyún wá. ṣe 10 àbí 20. aláboyún kan mo dájú ṣoṣo ẹyọkan náà ni. ẹyọkan ni kò mú wá. ṣé ìmọ̀lẹ́ fi ká ṣe ní sí. ẹyọkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni. olúwa mi. ṣé wàá mọ nǹkan tí wàá fi ṣe. a máa kó gbogbo nǹkan tó wà nù ẹ̀ wàá wá rí síwájú pẹpẹ rẹ. àbíkárì ló di nǹkan nìkan ṣé ìlẹ̀ fi ká ṣe ní sí ni. má sì mí ní ọkàn nǹkan tí mò ń bá ẹ sọ ní gbogbo wàá rí sí orí pẹpẹ tó bá ti rí sí pẹpẹ àti àwọn èrò àti owó yóò mọ wá sínú ìjọ rẹ. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ẹ ṣeun olúwa mi o ẹ ṣeun o. ṣé pé ìdí mo sọ ẹ wà wá yín tó bẹ́ẹ̀ kí n bá wà ẹ ṣeun bàbá ẹ ṣeun o ẹ bá dèdè rẹ bí bẹ́ẹ̀ jẹ́ ọ̀gbẹ́ni sí ẹ ṣe mo dúpẹ́ o bàbá ṣùgbọ́n èmi tún wá fẹ́ ní lárí ju ètò ọlọ́ọ̀lọ́ torí mo rápẹrẹ pé òun ò tiẹ̀ ní lárí pẹ́ẹ́pẹ́ mọ́ bàbá nǹkan ẹyọ kan tí ò tí ì síbi ọ̀dọ̀ tèmi ni pé ìpẹ́ o tó wá kù bẹ́ẹ̀ èrò ti pọ̀ nínú ìjọ mi wọ́n pọ̀ gan-an ẹ bá rí wọn lọ́tún báyìí ọmọ ìjọ bàbá yìí ni ọmọ ìjọ bàbá yìí lémi mu ni wọn o ṣùgbọ́n bàbá kò sówó ń bẹ àwọn wá gbà wòsàn lásán lọ́wọ́ à ń bẹ ẹ̀yin náà wo bàtà tí mo wọ̀ wá ẹ̀yin náà wo bí ọmọ ìjọ mi ti pọ̀ tó ṣerú bàtà tó tún yẹ kí n máa wọ̀ ní bàtà. ó tó wa nǹkan tó sọ ni pé àwọn ní àwọn ọmọ ìjọ tó pọ̀ ṣùgbọ́n wọn lówó lọ ó wá fẹ́ kán lówó so káfù tiẹ̀ náà lè máa kún ó ti ṣe é ṣe ohun tó nílò ni o nílò arúgbó ọkùnrin àti arúgbó obìnrin a máa fi wá ṣe iṣẹ́ pọ̀ màá wá pa á lórí mọ́ ibi àbáwọlé ìjọ rẹ bó bá ṣe ń ṣe ìdín báyìí bẹ́ẹ̀ ni owó àwọn ọmọ ìjọ rẹ ó sì máa pọ̀ sí. bàbá ìwà dúpẹ́ tó bá rí bẹ́ẹ̀ bàbá ẹ ti gbádùn mi. ẹ tí ì mọ nǹkan kan lọ́dọ̀ mi pòfẹ́sọ̀ ẹ lówó ẹ lọ́lá. pòfẹ́sọ̀ ẹ bá ń jí wọn. ó ti late kò sí nǹkan kan tá a lè ṣe sí mọ́ ìyá ẹ̀ ti kú. ó ti late. ó ṣe kí ni. ìyá ẹ̀ ti kú. mami ti kú. mami. mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná. ipe ìyá yìí o òun ni sọ́ọ̀sì lórí ẹ o pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bọ̀ ní ìsìn báyìí nǹkan ti ṣe kò sí nǹkan kan tàbí ṣe mọ́ torí àlùjọ̀nú tó máa ń gbówó wá fún ìyá yìí tó máa ń gbówó fún ẹ kò lè gbówó fún ìyá yìí mọ́ kò lè gbówó fòkù mọ́ so ìwọ ló máa wá kiri ẹ̀kọ́ wọn ṣe wọ́n máa gbówó wá fún ẹ o ó máa fẹ́ mú ẹ lọ ni o torí náà ikú ni o torí náà ikú ni. pòfẹ́sọ̀ ẹ wá àkẹ́kẹ́ ṣe sí mo sọ fún lọ́jọ́ kìíní àná pé torí ìyá yìí mo fi wá ṣe gbogbo tí mo ṣe ẹ dákun. ẹ lóòótọ́ sọ fún mi. ṣùgbọ́n mo bí ẹ léèrè pé ṣé ìwọ onífẹ̀ẹ́ ìyá yìí ṣé ìyá yìí nífẹ̀ẹ́ ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni ẹjọ́ nífẹ̀ẹ́ ara yìí ni tí kò ń bá ṣe pé ìfẹ́ tí ìyá yìí ní sí ẹ gbogbo owó tó ní yẹn owó yẹn ò ní tó bá yẹn. ikú ó ti late kódà wo gbà díẹ̀ ló kú báyìí o tí àlùjẹ̀nu máa mú ẹ. wo àlùjẹ̀nu yẹn nìyẹn kò ní pẹ́ tó fi máa dọ́dọ̀ ẹ o. ó ti rí tán
kó máa mú ẹ. ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí ìdá tí o mọ ibi tẹ́gbẹ́ ti là yóò sáré àṣepàjúdé mọ́ mi dìde. mo fẹ́ dogun mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé òbèrè àbáyé kíkà àbámu bọ́nú jẹ̀ẹ́dẹ̀ báwo ló ṣe báwo ló ṣe.